ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ bàbá Mohbad. Mo tún dé bí mo ṣe ń dé. Mo dẹ̀ máa sọ̀rọ̀ deep lénìí. Eléyìí tí mo fẹ́ ṣe yìí, mo máa ṣe bí odidi ètò. Lẹ́yìn eléyìí, I will never advise Mr. Aloba again. I know many people will start coming for me. What concerns you? Go and face your family problem. My family will not do such a thing. That's number one. Ẹlẹ́kejì, because Gbenga Adeboye is my brother doesn't mean we own him fully. No. Torí pé Gbenga Adeboye was a glory of Nigeria and is still a glory of Nigeria because àwọn èèyàn ṣì ń trend nípa orúkọ ẹ̀. Then, gbogbo ayé pátápátá, gbogbo èèyàn pátápátá ní gbogbo ibi tí Gbenga Adeboye bá tàn dé pátápátá lẹ́tí ní Gbenga Adeboye. And when you are defending him in a rightful way, I will never go against it. Then, tí àwọn kọ́kọ́ bá jáde, ẹ rí pé nígbà kan tí ibi comparison kan jáde tẹ́nìkan ṣe pẹ̀lú mi, mo sọ wípé public man ní Gbenga Adeboye, so anybody can talk about him. Mi ò fèsì rárá bó tẹ̀ pé kíní yẹn ó fẹ́ dàbí ìgbà tó yẹ pé wọ́n fẹ́ rate ẹ̀ against èèyàn kan. No, mi ní dá sírú ẹ̀. The same thing as Mohbad. Every one of us can know, gbogbo wa pátápátá la lè defend Mohbad. Ìyálájé courtroom, a kú ẹjọ́ àná. Nǹkan tó yẹ kí n gbé wéyìí sí ẹ̀gbẹ́ ẹ̀ ni pé ọmọ ewé ni. Ṣé rí ewé tẹ̀ ń wò yìí? Ẹ jẹ́ kí n sáré sọ yẹn. Ewé tẹ̀ ń wò yìí tó bá ní chronic ibà, tí ibà yẹn ò lọ rárá, just get this leaf, boil it and drink. Chronic ibà, ẹ̀yin tí ibà tó yẹ pé oògùn òyìnbó kì í ṣiṣẹ́ fún yín. Now, ẹ bá mi share ilé kó dọ̀dọ̀ bàbá Mohbad. Mo fẹ́ ṣe ilé bí odidi ètò. Mo dẹ̀ fẹ́ sọ deep. Now, nínú àṣà ilẹ̀ Yorùbá, traditional Yoruba perspective, in standard way, ó ní mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Pé ká tọ́ka sí àṣà Yorùbá ní ọ̀nà tí lọ́nà tó jinlẹ̀ gan. Nílẹ̀ Yorùbá, ikú ò kì í ṣe ìparí. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ìbùkún àti àwọn àṣírí. Nítorí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run máa ń fi ikú bò wá láṣìírí. Ó jẹ́ ọ̀nà tí a fi ṣe wá rí ọ̀nà tá bá fi ń tọ́jú òkú pàápàá jùlọ tí ọmọ ẹni bá kú fún ìtìlẹ́yìn tàbí ìbànújẹ́ púpọ̀. Sísin òun la fi ń bo òkú láṣìírí nílẹ̀ Yorùbá. You understand? In Yoruba culture, death is seen as a deep spiritual transition. So, kò kí ń ṣe nǹkan tí ó jẹ́ wípé dó máa ń bà wá nínú jẹ́, ṣùgbọ́n dandan ni fún gbogbo èèyàn. But let's now talk about keeping a loved one in the morgue for too long. For too long. Everybody, Mr. Aloba, ṣẹ́rí gbogbo àwọn tó máa lọ sí comment section, tó máa ní leave him alone. Everybody has his life to live. They don't like you. They don't like you. Ẹ̀yin tẹ́ address àwọn ọ̀rọ̀, ẹgbẹ́ àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ wípé kò lórí kò nídìí, tí ò ní verification ẹgbẹ́ tì. Kẹ́ jẹ́ ká face eléyìí tó wà okay. Eléyìí tí verification ẹ ti jáde tó dájú. Ṣé rí ìgbàgbọ́ Yorùbá? Yoruba belief discourages delaying burial. I'm telling you, especially for young people or children. Yorùbá, àṣà Yorùbá, wọ́n fọwọ́ sí ká fi òkú ọmọ, ká fi sílẹ̀ kó wá pẹ́pẹ́pẹ́, gbogbo òkú gan, ká fi òkú sílẹ̀ kó pẹ́pẹ́pẹ́pẹ́, ká má sìn, ká tó wá má sọ òkú ọmọdé. Nítorí wípé ẹ̀mí ọmọ tí a ò sìn yóò máa rìn ká ni. Ẹ̀mí ọmọ tá a sìn á máa rìn ká ni, kò ní lálàáfíà, kò sì ní mọ ibi tó lọ. Ẹ lọ wádìí dáadáa. Mo fẹ́ go deep nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad lọ́wọ́lọ́wọ́. Mohbad jẹ̀yà dójú ikú, ó dẹ̀ tún jẹ̀yà nínú ikú, ó dẹ̀ ń jẹ̀yà ní ipò òkú. Ṣé rí, àwọn àgbà sọ wípé ìdájọ́ Ọlọ́run àti ẹ̀mí àwọn bàbá wa, wọ́n ní kò ní ìpalára, kò ní kó ìpalára bá ẹbí. Òkú tá bá tètè sin, ṣùgbọ́n tá bá delay ẹ̀, ó léwu. Ṣé rí about filming and singing and trending during mourning? Ẹ jẹ́ n sọ̀rọ̀ nípa ẹ̀. This is seen as a sign of disrespect to the spirit of the dead. That is just the plain truth. Maybe we don't know. Nígbà tí Daddy Mohbad ṣe wọ́n pé ẹ sọ pé kíní kan bàbá, it is your happiness, kíní kan, keep on singing, you have talent, you ṣe kíní kan.
bóyá rúmọ̀ lélẹ́yìí pé wọ́n ní bàbá Mohbad ó máa ṣe fíìmù èmi kọ́lẹ̀ tí mọ̀ pé bàbá Mohbad ń bọ̀ ní Nollywood bàbá Mohbad mi ò throw yín o mi ò throw yín but I'm just telling you the truth. Sherry pé ẹ kọrin ẹ̀yin ẹ jáde lórí TikTok ẹ jáde lórí Instagram ṣùgbọ́n pé ọmọ yín ó wà ní tí ẹ tí tẹ́ sí inú itẹ́ òkú Daddy Mohbad ó jẹ́ àìgbọràn sí àṣà Yorùbá ni wá àìgbọràn sí àṣà ni kò sí èmi ò ríran sí Mohbad mi dẹ̀ lálàre but kò sí ìgbà tí ọkàn mi lọ sí ọ̀dọ̀ Mohbad gẹ́gẹ́ bí abiyamọ tí in fact ní ọjọ́ kan mo dẹ̀ jókòó mo dẹ̀ ń ronú pé kí ló dé tọ́mọdé yìí ń jìyà tó báyìí omi dẹ̀ ń bọ́ lójú mi omi ń bọ́ lójú mi go and bury this boy bí mo yẹ sọ lẹ́ẹ̀kan ẹ jẹ́ ń tú mi àwọn àgbà sọ wípé ọmọ èèyàn tó kú kò gbọ́dọ̀ jẹ́ oríṣiríṣi àfihàn ó gbọ́dọ̀ jẹ́ ìrora bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ jẹ́ ìrora ó gbọ́dọ̀ jẹ́ ìmọrírì àti ìjọbọ a máa bọ ó yẹ ká bọ Mohbad ni ká bọ pẹ̀lú ìbọ̀wọ̀ fún tán bá wá lọ sí Mohbad gan sìn ẹjọ́ ọ̀nà wo ló tún ṣẹ́kù fún so pé ẹ fẹ́ gbajúmọ̀ pé ẹ fẹ́ jáde kò nítumọ̀ sí èmi o ṣùgbọ́n ẹ ṣe bó ṣe yẹ kí ẹ ṣe tí ò ní fa ìbànújẹ́ àti àníyàn Daddy Mohbad is your sadness. You cannot be seeing your sadness physically and you still be laughing. Ṣé mọ̀ pé látijọ́ tí mo ti sọ̀rọ̀ nípa Mohbad mi ti come straight fún bàbá Mohbad báyìí rí. I'm not coming out for you but I'm telling you the truth. Go and bury your sadness. Then the laughter can follow. Kí ló ń dùn nínú everybody now? Ṣé mọ̀ pé gbogbo yín lẹ ń bú ìyá Mohbad? But tó ń sọ wípé ẹ jẹ́ kán lọ sin ọmọ mi ẹni wọ́n fẹ́ sin justice. Okay, justice yẹn gangan sìn everybody has silence on it. Kò sẹ́ni kankan tó ń sọ̀rọ̀ justice mọ́ àfẹ́kọ̀ọ̀kan táwọn kan bá kàn tiraka jáde bó ṣe trend nígbà yẹn kò trend mọ́ that means there is no any justice coming for Mohbad or else God's justice. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ ẹ kàn ń kánjú ni wọ́n pa Mohbad ni wọ́n pa Mohbad ni ẹ kàn ń kánjú ni ìdájọ́ Ọlọ́run ń bọ̀ ẹ lè ṣèdájọ́ ẹni tó pààyàn ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ká èèyàn mọ́ díẹ̀ tẹ́ mọ̀ pé yes ẹni tó pààrẹ̀ tó hàn gbangba pé ẹni tó pààrẹ̀ tí kìí ṣe pé àmúhùn ló mú òfin lè ṣèdájọ́ ṣùgbọ́n gbogbo òmúlòmú yìí Ọlọ́run lẹ lè sọ fún ẹ lè sọ fún ìjọba gan ò lè bá yín mú èèyàn kó lọ bá yín fìyà jẹyàn nígbà tí orí ẹ̀rí àrídájú ó dáa náà ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa possible consequences traditionally believed about bí wọ́n ṣe ń keep òkúta pẹ́pẹ́pẹ́pẹ́. Hello, it delays the peace of the dead child's soul. Bóyá àmọ́. Then ó ní àwọn nǹkan kan tó dàbí spiritual disturbance in the household. Maybe they don't know. Possibly it can cause loss, misfortune, bẹ́ẹ̀ni or else tí wọ́n bá ṣe cleansing. Traditionally, èmi bá yín wádìí ẹ̀ dáadáa ni and I'm just telling you the truth. Ṣé rí àwọn ìyọnu tó lè wá nípa ẹ̀ ẹ̀mí ọmọ yìí kò ní rìn lálàáfíà kò ní rìnrìn àlàáfíà nípò òkú yẹn ẹ̀mí Mohbad ò ní rìnrìn àlàáfíà ṣé ẹ fẹ́ kí Mohbad máa jìyà kiri ni? If you come for me under this comment section, bó bú mi ìwọ ló mọ̀ mi ò ní mind. But ìwọ ò mọ̀ àṣà. Ìwọ fúnra rẹ̀ ni kó lọ wádìí nípa àṣà ilẹ̀ Yorùbá ní bàbá Mohbad bàbá Mohbad ò kì í ṣe Ghana. Ní Ghana náà, ní ilẹ̀ Igbo, ní ilẹ̀ Hausa, oníkálùkù ló ní tradition títí ẹ̀. But I'm talking about our own land. Nílẹ̀ Yorùbá ẹ̀mí ọmọ yìí ò ní rìnrìn àlàáfíà. Then bí mo ṣe sọ àwọn ẹbí wọ́n lè ní irú àwọn àkóbá tàbí àìlera tó yẹ kó ti kọjá ẹ gbàgbọ́ wọ́n lè ní o kò ń ṣe owó ní gbogbo nǹkan o owó lẹ̀ ń wò mọ́tò lẹ̀ ń wò ilé lẹ̀ ń wò wọ́n ti kọ́lé wọ́n ti kọ́ chọ́ọ̀chì wọ́n ti ní mọ́tò ìyẹn máa kọ́ ohun tó máa wà lẹ́yìn ọ̀fà máa jòjé lọ òótọ́ mo máa ń sọ fún yín yẹn
ọjọ́ orí ò mà kì í ṣọgbọ́n orí ọjọ́ orí ò ń ṣọgbọ́n orí o Sámúẹ́lì lọ́mọ ọdún 12 orí tí Élì ò rí ọjọ́ orí ò kì í ṣọgbọ́n orí ẹni tọ́lọ́run bá fi hàn àtẹni tọ́lọ́run bá fi fún ló mọ̀. Then àṣà Yorùbá sọ wípé kò yẹ kí ìṣẹ̀lẹ̀ burúkú ó ṣẹlẹ̀ sí ẹbí lẹ́yìn ìgbà tí nǹkan ìbá ṣẹlẹ̀ tán ṣùgbọ́n ohun tá à ń fà lọ́wọ́ yìí ó lè fà á. Àfi ṣe rí níbi tán bá dé pàápàá wọ́n ní láti ṣe cleansing. Ẹ lọ béèrè dáadáa o. Ẹ lọ béèrè dáadáa o. Mo dẹ̀ wọ́n pé Christian ni bàbá Mohbad. Báwo ni bàbá Mohbad ṣe wá fẹ́ fi ẹ̀bùn fún àwọn òrìṣà tàbí ìrántí àwọn bàbá ńlá bàbá wọn báyìí nítorí wípé wọ́n ti ṣe ìgbọràn sí àṣà. Ṣé mọ̀ pé mo dúró dirú àsìkò yìí. Kí ni àṣà Yorùbá wá sọ nígbà tí a bá fi òkú ọmọ pamọ́? Tá a bá fi òkú ọmọ sí mọ́ṣúárì pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. À ń jíròrò nípa ẹ̀sìn àti àṣà àti agbára ẹ̀mí eléyìí tó pọ̀ yántúrú. Ẹ̀kọ́ ìjìnlẹ̀ gan o, ẹ tẹ́tí sí mi. Mo ní kí ni àṣà Yorùbá sọ nípa ká fi ọmọ pamọ́ ní ilé ìgbókùpamọ́sí fún ọjọ́ pípẹ́? Ṣé justice náà lẹ ń wá àbí DNA test? Ẹ ti ṣe gbogbo test nípa Mohbad, result ti jáde. Even tí wọ́n bá ṣe test nípa aláboyún tí result bá jáde aláboyún ń lọlé, tó bá ṣe test lórí aláìsàn tí result bá jáde aláìsàn ń lọlé, wọ́n á ṣe ìgbìyànjú lórí test yẹn. Òun ni yóò máa sọ nǹkan táwọn doctor máa padà ṣe lórí ẹ̀. Nígbà tẹ́ ti gba result nǹkan tó tán ṣe jáde autopsy Mohbad, kò sí nǹkan kan tí wọn ò lè fi result yẹn ṣe. Result yẹn ti dúró nílé ẹjọ́, wọn ní gbókù Mohbad lọ sílé ẹjọ́. Bí adájọ́ gan bá dájọ́ débẹ̀ á ní kí wọ́n lọ ṣe autopsy result. Torí mi ò mọ justice tá à ń dúró dè. Result ikú Mohbad ó ti dúró fún justice àbí kí ni àwọn ẹ̀rí tí wọ́n máa kó lọ síwájú adájọ́? Ṣókú Mohbad ni wọ́n á gbé lọ sí ilé ẹjọ́ ni àbí result tó jáde ní hospital fún DNA test? Mohbad wà ní mọ́ọ̀gẹ́ gérun orí ẹ̀. Ẹ gérun orí ẹ̀ kẹ́ lọ sín. Ẹ nídìí ẹran ara ẹ̀ gan. Irun orí Mohbad ti tó. Ẹ gérun orí ẹ̀, ẹ lè rí itọ́ rẹ̀ gbà mọ́, ẹ lè rí ẹ̀jẹ̀ rẹ̀ gbà mọ́. Ẹ gé irun orí Mohbad bó ṣe ju níbẹ̀ yẹn, ẹ gé pamọ́ fún DNA test. Irun orí òkè ńlá kì í bàjẹ́ forever. Kò sígbà tẹ́ fẹ́ lò tẹ́ lè rí. Nílẹ̀ Yorùbá, ikú jẹ́ ìrìn àjò ẹ̀mí sà. Tí ọmọ bá kú, a ní láti sin kánkán. Ìgbésẹ̀ tí bàbá Mohbad kọ́kọ́ gbé nígbà yẹn tí gbogbo yín bú bàbá Mohbad yẹn, ìgbésẹ̀ ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n nítorí pé Mohbad jẹ́ ìlú mọ̀ọ́ká, ikú rẹ̀ dẹ̀ dàbí èsìsì, ó ní gbogbo àbí ó dàbí èsìsì, ó ní gbogbo ẹjọ́ tí àwọn ènìyàn ń rò nígbà yẹn. Tí ọmọ bá kú nílẹ̀ Yorùbá, pápápá wọn á lọ sin. Kódà wọn ò ní sí síbi tí bàbá àti ìyá rẹ̀ mọ̀ ni wọ́n ṣe ń sọ pé àní mọ sàárè ọmọ. Ṣùgbọ́n sì tí ò sílẹ̀ mọ́, wọ́n ń sin ọmọ sẹ́ẹ̀kùlé ńgbà míì, ibi tá a sí nìyẹn. Nílẹ̀ Yorùbá kò dáa kí òbí mọ sàárè ọmọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa ń sin ọmọ sí àdúgbò, àwọn òbí máa ń mọ ibi tí wọ́n sin ọmọ sí. Wọ́n á lọ sin ọmọ míì tí ìyá máa sọ pé ibo lẹ sí sí. Ìyá àti bàbá máa wà nínú ilé àwọn tí wọ́n lọ sí ni wọ́n máa mọ ibi tí wọ́n sin ọmọ sí. So kánkán ni wọ́n máa ń sin òkú màjèsí nílẹ̀ Yorùbá. Bá a bá wá fi sí ilé ìgbókùsí pẹ́pẹ́pẹ́, ẹ̀mí rẹ̀ ó mọ rìn káàkiri ni o. Ẹ̀mí rẹ̀ ó mọ rìn káàkiri ni o. Ẹ̀mí rẹ̀ ò ní sinmi o. Kò ní rí òpin ìrìn àjò. Kò ní rí bí sùn. Mo dẹ̀ ti sọ fún yín, mo ní ẹbí náà lè ní àwọn àjèjì bí àwọn ìdènà àlàáfíà bí àwọn àjájù. Kì í sì pẹ́ dé o. Kì í pẹ́ dé o. Kì í pẹ́ dé o. This is part of what happens when you keep a child in the morgue too long. Yoruba style. I'm talking about Yoruba style. Yoruba style ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. So ẹ lọ ronú sí. Ẹ lọ ronú sí o. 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 Ṣé rí, àṣà wa ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára o tí gbogbo wa fi ń yíra lénìí o. Gbogbo èèyàn wá ń wò wá o.
ní orí ẹ̀rọ ayélujára yẹn o. Kódà àwọn ẹ̀mí bàbá wa fúnra ara wọn, àwọn náà ń wò wá o. Wọ́n ń wò wá o. So gbogbo ẹ̀yin tẹ́ ń support bàbá Mohbad, ẹ sí nínú ẹbí wọn o. The consequences after this action kò ní mà kàn yín. Bàbá Mohbad kò mà ní kàn wọ́n. Kò mà ní kàn wọ́n. Àsìkò ti tó kí ẹ̀rín kó gbẹnu yín. Kódà lásìkò yìí tẹ́ bá tún ronú, àwọn èèyàn sọ wípé kí lẹ ṣe fẹ́ para yín ni. Ṣùgbọ́n sìn bẹ́ẹ̀ bá ń ronú, àwọn ènìyàn sọ wípé ìrònú yẹn tọ́ nítorí wípé ọmọ yín ó kú afresh ní báyìí. Torí pé tẹ́ bá fẹ́ rí ìbànújẹ́ yín, ẹnu kẹ́kọ̀ọ́ lọ síbi tí wọ́n gbé Mohbad sí ni. Kí wá ní ìwúrí ẹlẹ́wọ̀n tó ń fago sí ọwọ́? Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ń fago sọ́wọ́? If you want to come for me on this, I don't mind, but this is just the bitter truth. Ṣé mọ̀ pé nígbà tí mo sọ nígbà yẹn wípé mo retí bàbá Mohbad ní Nollywood náà, ó bú mi. Kò ń ṣe pé lọ sí Nollywood lèmi ṣe ń sọ̀rọ̀. Tó bá yẹ pé ti sin Mohbad tipẹ́tipẹ́, ṣe rí gbogbo ẹ kọrin, ẹ lọ sí Nollywood, ẹyẹ ṣègbè ṣàwo. Àwọn ènìyàn máa kí yín kú oríire ni. But níbi tẹ́ ẹ bá ti rí wípé ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kí yín kú oríire, ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn sọ wípé kò right, ẹ gbà wípé kò right ni. Tí oríire yẹn bá jẹ́ ní o, gbogbo èèyàn ló máa ṣe kú oríire. Àwọn ènìyàn tó ń bínú ni wọ́n máa sọ ìdàkejì. Àwọn ènìyàn tó dẹ̀ ń kí yín kú oríire yẹn á máa béèrè lọ́wọ́ ẹni yẹn wípé ṣé kẹ́ má gbé ìgbé ayé mọ́ ni. Gbogbo àwọn tó wá ń béèrè wípé bàbá Mohbad has his life to live, ṣé torí pé kọ́mọ kú kó má gbé ìgbé ayé ni? Ṣé àwọn gbàdúrà káwọn bí ọmọ, kí ọmọ wọn wá wà ní orí òkè pẹ̀ fún ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta? Èmi ò kí ń dá sí gbogbo ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tí mo bá rí pé ó wà generalize, àbí ọ̀rọ̀ tí mo bá rí wípé ó kan ẹni tó ní ọ̀rọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n tó dẹ̀ lè ṣe ní àǹfààní, nínú ibi tó lè ṣe tí mo lè yọ àǹfààní jáde lèmi máa ń dá sí, tàbí eléyìí tó lè kọ ẹlòmíì lọ́gbọ́n kí ẹlòmíì má jìn sí ọ̀fìn tí ẹni tá bá ń sọ̀rọ̀ lórí ẹ̀ tó jìn sí, tàbí láti yọ èèyàn lọ́fìn. Ọ̀rọ̀ tèmi máa ń dá sí nìyẹn. Bàbá Aloba, ẹ ṣẹ̀ mí o. Daddy Mohbad, ẹ ṣẹ̀ mí. Ìyá Mohbad kò ṣẹ̀ mí. Wùmí kò ṣẹ̀ mí. Liam tí gbogbo ènìyàn ń ṣépè fún, Ọlọ́run ò ní jẹ́ képe òun ọmọ ọlọ́mọ ò ṣẹ̀ mí. Kábíyèsí tẹ́ ń dárúkọ kò ṣẹ̀ mí. Gbogbo ẹni tẹ́ dárúkọ nínú ikú àwọn Naira Marley, wọ́n ṣẹ̀ mí. But do the right thing. Kò kí ń ṣe right time mọ́ báyìí. At the right time is already gone far. But Baba Mohbad, do the right thing. Go and bury this child. Ṣé nǹkan mi wà ń bẹ ni? Ṣé bí ẹ̀yin ti sin ọmọ yẹn tẹ́lẹ̀? Ìyábọ̀ Òjó, nígbà tí gbogbo yín sọ pé ikú tí Mohbad kú kò wá òkè. Ìyábọ̀ Òjó lọ wú ọmọ yẹn kó bá lè ṣe findings. Ó tún yá, wọ́n tún ní Ìyábọ̀ Òjó lọ́wọ́ nú ẹ̀. Tí Ìyábọ̀ Òjó bá lọ́wọ́ nínú ikú Mohbad, Ìyábọ̀ Òjó ò ní sọ wípé kí wọ́n wá sin kó lọ wú òkú Mohbad náà, because ó mọ̀ pé àṣírí òun máa tú. I don't know the way we think. Ẹ má jẹ́ ká máa gbé ọ̀rọ̀ kan tó ń bí wa nínú sí orí ọ̀rọ̀ mi. Ṣé rí tó bá yẹ pé gbogbo ọ̀rọ̀ la máa ń get straight, tí a kì í wá aggressive, tí a kì í transfer aggression, a lè máa yanjú oríṣiríṣi nǹkan lórí social media yìí náà. You understand? Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ò lè jẹ́ kí Ìyábọ̀ Òjó kó wá di ọ̀tá gbogbo òdodo. You know? Ṣé àwọn pé mo máa ń sọ ọ̀rẹ́ mi ni bàbá Ìjẹ̀ṣà, but at the same time lápá kan àwọn tó bá bàbá Ìjẹ̀ṣà jà wọ́n right, ní apá kan àwọn ẹ̀rí kan náà tún jáde tó jẹ́ pé wọ́n tún lè gbé síra wọn, but lápá kan àwọn tó bá bàbá Ìjẹ̀ṣà náà right, tó ń bàjà náà àwọn náà right, lápá kan tí bàbá Ìjẹ̀ṣà náà máa mọ̀ wípé yes, lápá ibi yìí o wọ́n right o, lápá ibi yìí o a kò dẹ̀ lé tó báyìí o. So àwa ní máa transfer aggression, because ṣe rí ẹni tó live nínú ọ̀rọ̀ gangan, àwọn gangan ní nǹkan bà, àwọn náà mọ nǹkan tó ń ṣe wọn. Bàbá Ìjẹ̀ṣà ní nǹkan bà, then side ọ̀dọ̀ àwọn Ìyábọ̀ Òjó ní nǹkan bà. Àwọn ẹjọ́ ọbẹ̀ yẹn àti dájọ́ yẹn ó bọ́ sí agbede méjì. Ṣé mọ̀ wípé mi ò ní tàn yín, mi ò ní deny bàbá Ìjẹ̀ṣà títí di ọ̀la. Wọ́n sọ fún mi pé bóyá ó lè bà mí lórúkọ jẹ́ or whatever, but that doesn't mean, because tó bá yẹ pé lọ́jọ́ yẹn náà tí wọ́n ń lù tí wọ́n ń ṣe, tó bá jẹ́ pé ìlú àti ìfọ́n ni wọ́n kólé lẹ́yìn tí wọ́n sọ pé president ti fún un ní nǹkan ńlá kan o, gbangba báyìí ni màá gbé picture èmi àti ẹ̀ jáde pé ọ̀rẹ́ mi ni. So èmi ò ń fìyàn sílẹ̀ nínú ìṣòro. Bó máa bà mí lórúkọ jẹ́, ó máa tì mí lójú, ó máa ṣe gbá, ó máa ṣàwo, mi ò ń fìyàn sílẹ̀ nínú ìṣòro. That doesn't mean anybody ní nǹkan lè yẹ̀bá. Gbogbo wa náà la ní ibi tí ó jẹ́ wípé tó bá mi mọ̀ ṣá mi mọ̀, gbogbo wa náà la ní àwọn nǹkan tó jẹ́ wípé a fi lè pé. So gbogbo wa náà la nílò àdúrà kọ́lọ́run kó ṣe wá ní pípé.
ẹ̀sùn tó kà sí bàbá Ìjẹ̀ṣà lẹ́sẹ̀, ìyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ò yàtọ̀ sẹ́ni tó ń parọ́, ìyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kò yàtọ̀ sẹ́ni tó ṣèké, ìyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kò yàtọ̀ sẹ́ni tó bínú. Ẹni tó bá ti rú kan nínú òfin ó ti rú gbogbo òfin. So mi ò kí ń ríra mi bí ẹni tó pé nígbà tí ẹnìkan bá ṣẹ̀ tàbí tí ọwọ́ òfin mú èèyàn kan tàbí tí ẹnìkan ń jìyà láti wá sọ wípé ókè Ọlọ́run mú. Bí Ọlọ́run bá fẹ́ mú èmi náà ó lè jẹ́ nínú ìbínú yẹn náà. Ẹni tó bínú lùyàn, ẹni tó ń bínú tó lùyàn tó kú mọ́ lọ́wọ́ ńkọ́, ṣé mọ̀ pé ó di apààyàn. Àtòun àtẹni tó dìídì múyàn tó du kíjọ ni wọ́n, apààyàn jọ ni wọ́n. So ẹ má jẹ́ ká máa transfer aggression. Ohun tí mo sọ ni pé nígbà tí Ìyábọ̀ Òjó wú Mohbad, everybody bẹ̀rẹ̀ sí ní bu justice lòun náà dẹ̀ ń wá. So wọ́n bá bàbá Mohbad wú Mohbad ni. What is he now doing in the morgue over a year? Consequences ẹ lágbára bàbá Mohbad. Ẹ padà lọ sílẹ̀ Èkìtì. Ẹ lọ bá àwọn àgbààgbà. Nítorí pé age range wa, there are a lot of things we don't know that we still have to, make a research on and verify. Bó ti wulẹ̀ ká dàgbà tó, in 50s, a ní lè mọ nǹkan tó àwọn tó wà in 60s, a ní lè mọ ìjìnlẹ̀ tó àwọn tó wà ní 70s, a ní lè mọ kúlẹ̀kúlẹ̀ ìjìnlẹ̀ Yorùbá tó àwọn tó wà ní 80s, a ní lè mọ dáadáa tó àwọn tó wà ní 90s. Mo rí akọ láìpẹ́ tó wà 135 tí ọpọlọ ẹ̀ dẹ̀ pé dáadáa. Nítorí pé nígbà tó fi ń di àsìkò tiwa, àṣà wa ti ń fèdì díẹ̀. Ìtàn Yorùbá ti ń sọnù. So ẹ lọ wá ìtàn Yorùbá rí lórí nǹkan tẹ́ ń ṣe yìí. Ó léwu o. Tí Mohbad bá bínú, ó ń sunkún kiri sìn. Tí Mohbad bá bínú tó bá kọjú sí ẹbí yín, ẹ ní lè wò tán. A sọ̀rọ̀ ṣẹ, kì í sọ̀rọ̀ dànù. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú mi, ẹ̀yin tẹ́ fẹ́ràn òtítọ́, ẹ̀yin tẹ́ fẹ́ràn ẹ̀kọ́. Aláwàdà ní Gbénga Adébóyè, mi ò tiẹ̀ wá ṣàwàdà because láti ọdún tí Gbénga Adébóyè ti kú àwàdà tèmi ti kú. Mi ìmọ̀ àwàdà kọ́kọ́ tí mo fẹ́ máa ṣe mọ́ than to be teaching people from where my family fell, then to be teaching people from where my family, níbi tá ti ṣe dìdìrìn, níbi tá ti ṣe dìdìrìn, tá ti fi dìdìrìn ṣubú, tá ti fi ìfẹ́ ṣubú, tá ti fi bó ṣe yẹ kó rí ṣubú, tá ti fi kọ́ má bù mí ṣubú, tá ti fi kíla yáwí ṣubú. Láti máa kó àwọn ènìyàn nínú ìrora kí ẹlòmíì má bọ́ sínú ìrora. I think you should appreciate that. Tí àwa bá bọ́ sínú ìrora, tí a dẹ̀ wá ń sọ wípé kò yẹ kí ẹlòmíì bọ́ sínú ìrora, nígbà tí ẹlòmíì á máa rò wípé ìrora tí mo wà yẹn kó náà kó fìlì ẹ̀ kó wo bó ṣe ń rí akáwájọ wà lójú kan náà. You understand? Bàbá Mohbad, do the right thing. Mo ti máa ń sọ kò sí nǹkan tí mo fi báyàn sọ̀rọ̀ tẹ́ ẹ lè fi bú mi. Nídìí ikú Káyọ̀dé. There are a lot of things Káyọ̀dé told us. Ọwọ́ mi ni Káyọ̀dé kú sí. Mo mọ àwọn tó pa Káyọ̀dé. Torí pé kó bá sọ pé wọ́n tún dé, ṣe mọ̀ pa dákẹ́ ni. Ó fi ẹnu ara rẹ̀ sọ gbogbo nǹkan tó rí ní parí. Ọwọ́ mi ló kú sí. Ó sọ everything. Ó sọ everything fún mi. Ọmọ yẹn ò lajú báyìí. Ó sọ gbogbo nǹkan nínú yàrá mi. Torí mi ni mo lọ gbé kúrò ní hospital nígbà tí one idiotic nurse, bóyá ó wà nínú wọn, tó ń ṣe nonsense pẹ̀lú ẹ̀ ní UCH. Èmi ni mo lọ gbé, mo ní kó yọ̀ǹda ẹ̀ fún wa, kó já padà sílé. So alẹ́ ọjọ́ tí Káyọ̀dé tó dẹ̀ máa kú, Ọlọ́run yọ sí mi tó jókòó sẹ́gbẹ́ mi báyìí ni tó sọ fún mi pé Káyọ̀dé máa kú. Mo dẹ̀ sáré lọ sísàlẹ̀ ní ojú oorun mi yẹn, ohun tí wọ́n sọ fún mi exactly ni Káyọ̀dé sọ fún mi. Bẹ́ẹ̀ ni mo ṣe rí kú Gbénga Adébóyè. Ẹ̀bùn tọ́lọ́run bá fún oníkálukú ni kó lò. Now, bí mo ṣe dé sàlẹ̀ for the first time, Káyọ̀dé fẹ́ sára rẹ̀ jáde, ó dẹ̀ jókòó níta. Wọ́n ní Káyọ̀dé máa kú, ara ẹ̀ ti yá. Ó dẹ̀ di ọjọ́ kejì. Ó dẹ̀ ṣe ẹ gbàdúrà fún mi. No, ó kọ́kọ́ ń ṣìrànràn mọ́jú ọ̀dọ̀ mi ní gbogbo sísà mi, everybody, ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀ ọ̀dọ̀ mi náà wà. So ó dẹ̀ ń sọ̀rọ̀, mo fi ẹ̀mí mi ṣe gbá, mo fi ẹ̀mí mi ṣàwo, mo rí lágbájá, mo rí tàmẹ̀dùn, mo pàdé àwọn ìyá mẹ́ta kan, àwọn lágbájá àti lágbájá wá yọ sí mi, wọ́n ní pé torí pé mo ṣe báyìí, wọ́n ní pé torí pé mo ṣe báyìí. Why didn't we keep Káyọ̀dé in the morgue? Ká sọ wípé à ń fẹ́ justice. Gbé Káyọ̀dé lọ sí morgue. Ṣé sísà wa àgbà ní kó lọ máa wò ní mọ́ṣúárì ni? Àbí ẹ̀gbọ́n, àbí èmi, àbí sìstá mi, àbẹ́gbọ́n rẹ̀
tó tẹ̀lé mi ṣé àwọn nìkan lọ máa wò ní mortuary. Straight away we went to bury him. Ojú ẹsẹ̀ ni wọ́n máa ń sin òkú mọ̀jẹ̀sín, wọn kì í fi òkú ọmọdé sí. Mi ò tiẹ̀ tí ì rí ibi tí wọ́n ti gbé òkú ọmọdé lọ sí mortuary rèé. Àfi ìlú mọ̀ọ́ká ọmọ tí gbogbo ayé ń fẹ́, tí wọ́n fẹ́ kí àwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n jọ sin bí wọ́n gẹ́gẹ́ bọ́n ṣe sin Gbénga Adébóyè. Wọn ò ní lè sin Gbénga Adébóyè bí a ṣe sin Káyọ̀dé nítorí pé ó ti fi àwọn ọmọ tó dàgbà sáyé àwọn ọmọ yẹn. No, yeah, àwọn ọmọ yẹn lè decide wípé no, ẹ má ti sin o, ọmọ rẹ̀ kan ẹ lọ sí wà ní school o, ẹ jẹ́ kó dé o, ẹ jẹ́ ká ṣe o. But nítorí pé ó jẹ́ ìlú mọ̀ọ́ká, we didn't decide his burial. Àwọn ará ìlú tó rẹ́lì wẹ́ lómi àmá sọ pé what concerns you, what concerns you. Àwọn Fiban, àwọn ènìyàn tó bá ṣe, àwọn ni wọ́n decide the burial Gbénga Adébóyè, not the family. Ẹ̀gbọ́n mi nìkan ló ń bá wọn wà nínú meeting burial Gbénga Adébóyè, kó má di wípé wọn carry family along. La ṣe ní aṣojú ń bẹ̀. Ó ní bó ṣe ń ṣe nǹkan nílẹ̀ Yorùbá because ó ní bàbá àti ìyá, they couldn't even keep him for long. Ọjọ́ mẹ́jọ péré ló lò ní mortuary. Báwo lẹ ṣe máa wá keep irú òkú Mohbad? How old is Mohbad? Over a year sínú morgue. Kò bá ṣàwa mu o. Daddy Mohbad nìkan ni mò ń bá sọ̀rọ̀. Ẹnìkan sọ pé what is happening to Daddy Mohbad about Mohbad's death, that it is beyond Daddy Mohbad's capacity or what? That it is beyond him. How? Who will now start authorizing you on how to bury your child? Tẹ́ bá sọ pé lẹ́ni mo fẹ́ ṣe nǹkan mi báyìí, ta ló máa wá dúró fún yín bàbá Mohbad wípé ẹ̀ tó bẹ́ẹ̀? Kò sí. You only need to invite us, to invite Mohbad's fans. Tíru wa yìí gan ò gbọ́dọ̀ sí ńbẹ̀, ẹ gbọ́dọ̀ sí níbi òkú Mohbad níbi tó bá ti ń sin. Yorùbá là wà. Ìyá Mohbad ò gbọ́dọ̀ sí ńbẹ̀, àwọn àgbààgbà ìdílé yín ò gbọ́dọ̀ sí níbi tó bá ti ń sin Mohbad. Lẹ́yìn àwọn Àlàáfíà bí kí lórúkọ àbúrò Mohbad yẹn, lẹ́yìn àwọn ẹ̀ lórí òun àti àwọn àbúrò ẹ̀ ni wọ́n lè wà níbi tí wọ́n ti ń sin òkú Mohbad. It is so sad wípé nírú situation yẹn ẹ ní choice, ẹ máa padà rí ní online. Kò yẹ kẹ́ ẹ rí, kò yẹ kẹ́ ẹ fojú kàn, kò tẹ̀ yẹ kẹ́ ẹ mọ history òkú Mohbad. Ẹ jọ̀ọ́ kí wá ní ìwúrí ẹlẹ́wọ̀n tó ń fa gbọ́wọ́? Mo tún béèrè lẹ́ẹ̀kan sí. Mo sọ eléyìí ní plain language fún yín. I don't like insulting people online, but it is getting beyond ordinary, I think. God bless you. So, friend Fúnmi Ògúnrìndé, I will read your messages. Yes, the truth must be told. Baba Mohbad needs to stop all this nonsense and do the right thing. I support that statement. I never said so, but I support it. God bless you. One, there's something called destiny in life. No one can change the destiny in life of humanity. You are very right and correct. Friend Olúwakẹ́mi Àjàyí, ṣàbúrò mi kọ́ yìí. Kẹ́mi Àjàyí, ṣé Kẹ́mi Àjàyí mi ni ṣọ́rẹ́ ṣayọ̀ ni? Tó bá jẹ́wọ́ tí ẹ ò ní bàjẹ́, bí ò bá ń ṣe wọ ẹ ṣe o. Wọ́n ní ó ti ń tán èrí nìkan. Yóò báyìí lágbára. Friend Funke Fashakin, God bless you, ma, for the truth. Yeah, that is the truth, oh. That is the truth, oh. Bí wọ́n bá gbà, bí wọ́n bá bú mi, èmi gbà o. Ṣùgbọ́n èmi ṣá mọ̀ wípé èmi ò ní fi ètè mi òkè àti tìsàlẹ̀ kí n lù pọ̀ mọ́ra wọn. Kọ́lọ́láwì ìlú máa ń sọ bẹ́ẹ̀. Kí wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa irọ́ fún àwọn ènìyàn. I will not do that. Eléyìí tí bàbá Mohbad ṣe kò yé èèyàn mọ́, kò yé wa mọ́. Wọ́n jọ ń fi òkú ọmọ ọlọ́mọ ráre ni. Bẹ́ẹ̀ ni. Mo ka gbogbo eléyìí sí, okay, ni wọ́n ka gbogbo eléyìí sí. Wọ́n ní òun gan ti move on pẹ̀lú ìgbésí ayé ẹ̀, eléyìí tí wọ́n fi òkú Mohbad. So tó bá move on pẹ̀lú, ó yẹ kó move on. Because ó ti ń pẹ́ àlè ní common kú. But go and bury this boy. You are right. But if mourn the death of his son from now till life. Mo ń bọ̀ o, ẹ jẹ́ n wo comment yìí o. If he mourn of his son from now to years, it can't return his son back. We are not talking about money. Friend Fèyíṣayọ̀ Ọmọládé, I'm not talking about money. Even tẹ́ bá gbọ́ tó bá yẹ pé tẹ̀lé mi láti ìbẹ̀rẹ̀, ẹ rí wípé nǹkan tí mo sọ gan ni wípé nǹkan tí mo sọ gangan ni wípé
wọn lásìkò yìí báyìí wọ́n á ti máa sọ fún wọn tó bá ṣe mourn wípé ṣó fẹ́ para wọn ni ó yẹ kí mourning yẹn kó ti tán but wọ́n gbọ́dọ̀ continue láti máa mourn Mohbad so far tí Mohbad wà nínú mortuary nítorí pé ọjọ́ tí wọ́n bá fẹ́ sin òkú èèyàn gbọ́dọ̀ sunkún lọ́jọ́ tó bá fẹ́ sin òkú ni ẹkún tán gbogbo ẹkún tí wọ́n bá ń sun lẹ́yìn ìgbà tí a bá sin òkú tán àwọn ẹkún ìrántí àwọn ẹkún ìráre ni títí Ọlọ́run á fi fìgbàgbé sí ó di ọjọ́ tí wọ́n bá sin òkú Mohbad ọjọ́ yẹn ni ẹkún Mohbad ṣe ọjọ́ yẹn ni mourning Mohbad ọjọ́ yẹn ni ó ṣe fẹ́ máa fade. If Mohbad is still in the morgue and you are telling him that if he mourns his son forever, and you are deceiving him, oh. You are deceiving him, oh. Everybody can't deceive Miss Aloba, oh. You are only deceiving him, oh. God bless you too. Friend Rokoshu Samuel. Friend Fumi Ogunrinde. Only by now, this being a nice place to remember Mohbad. To remember Mohbad, if they allow Iyabo Ojo a place to bury Mohbad, but Mohbad dad stopped Iyabo Ojo to stop. Ṣebí nǹkan tí mo Iyabo okay, nǹkan tí Iyabo kan lè fi wú Mohbad nígbà yẹn ni wípé bí wọ́n ṣe sin bí ẹdìyẹ kò tọ́ sí fèmẹ mo rántí kò ṣe nítorí justice ẹ má bínú. Iyabo Ojo lọ wú òkú Mohbad láti sin honorably. Wọ́n dẹ̀ jáde láti lọ ra pósí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bu wípé ṣó yẹ kó lọ ra pósí who will now buy Mohbad's Mohbad coffin ní situation tí bàbá Mohbad wà nígbà yẹn mo mọ̀ pé bàbá Mohbad ò lè afford coffin tó befit irú Mohbad ó ní irú àwọn Ìyábọ̀ Òjó ni wọ́n ṣe fi ìtara wípé òkè ni gbogbo wọn fi lọ wípé wàá fẹ́ ra pósí Mohbad o àwọn èèyàn kan kí wọn nígbà yẹn pé ẹ kú iṣẹ́ kìnnìkan this and that but at the end of the day nígbà tí wọ́n fẹ́ máa ṣá Ìyábọ̀ Òjó láàké wọ́n ló lọ wú òkú Mohbad wọ́n tún sọ di ẹ̀ṣẹ̀ fún. There is nothing bad in exhuming Mohbad's body to give him a befitting burial. Wọ́n kàn lọ sí Mohbad síbi kan bí gutter with this high class of fame. So èmi ò rí nǹkan tó bá di tí àwọn pé nígbà yẹn ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà gan ṣì ó fresh ọ̀rẹ́ Bàbá Ìjẹ̀ṣà ni mí but mi ò rí nǹkan tó bá di nínú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe because I always face the reality and I don't transfer aggression. I was even never aggressive about the case. I only pity my friend pé mi ò kò wù mí kó wà nírú situation yẹn which I will never deny saying and I will still say it. I will continue to be saying it torí tó bá ṣoríire lọ́la even nígbà tó bá jáde lẹ́wọ̀n tí Bàbá Ìjẹ̀ṣà bá ṣoríire tó bá wà níbi kan tó ga àwọn míì tí wọ́n ti bú tí wọ́n súnmọ́ wọn á padà lọ bá wípé wá ràn mí lọ́wọ́ àbírọ́ ni mò ń pa. So nítorí irú ọjọ́ bẹ́ẹ̀ náà ni èèyàn ṣe máa ń jọ ń gbà wípé òkè ẹ̀gbin tó rẹ lára yẹn jájọ fara yìí kò sí problem nítorí ọjọ́ tára rẹ̀ bá mọ́ ara yín ò jọ mọ́ ni. That is me, that's my family for you. Ṣé mi ò lè sí nínú ìṣòro lọ́la ni? Àwọn èèyàn kan ló máa stand by me now. Even nígbà tọ́mọ sì gé orí èèyàn tó bá gbórí èèyàn dání òbí tára rẹ̀ ò gbà ó ì máa jáde pé èmi ìyá ẹ dákun ẹ bá ń ṣàánú mi ẹ ṣàánú mi. Ṣé ìyá tí ọmọ rẹ̀ pààyàn ṣó yẹ kó máa bẹ̀bẹ̀ fọ́mọ ẹni? So bó ṣe bẹ́mi ṣe rí nìyẹn ẹ má bínú tó bá jẹ́ pé ó affect orúkọ mi ẹ má bínú but that is how I am. But if you are my friend and you are in that kind of position tomorrow you will have it in mind, you will believe it. Ṣe wọ́n à ń bẹ̀ yẹn ó máa support me no matter how. So bó ṣe rí nìyẹn. So nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe nígbà yẹn nìyẹn exhuming his body to give him a befitting burial. Now you wọ́n ra pé gbogbo ganan gbé coffee sí ó dàbẹ̀ ní pọ́fẹ̀ ganan fún wọn ní coffee yẹn or whatever. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kọ́ sí gbogbo nǹkan tẹ́ bá nídìí nígbà yẹn ẹ ti mú a máa ṣe DNA Liam o ẹ gé irun ẹ̀ a fẹ́ mọ ikú tó pa Mohbad o pápápá autopsy jáde ẹ̀ẹ́dẹ̀ gbé pósí ẹ lọ sí. Instead tí àwọn ènìyàn tí ó fẹ́ bu ọmọ yìí láṣìírí tó fi di ọ̀tá yín ẹ wo ẹni tó bá ń sun ẹkún nílẹ̀ Yorùbá ariwo lásán ló ń pa òwe Yorùbá nìyẹn. Wọ́n ní ẹni tó gbẹ́lẹ̀ ló sin òkú ẹni tó ń sun ẹkún ariwo lásán ló ń pa gbogbo ẹni tó ń pariwo justice for Mohbad nígbà tí Mohbad wà ní morgue ariwo lásán ni wọ́n ń pa. Mo dẹ̀ sọ nígbà yẹn mo ní it is better you go and bury this Mohbad pé bí mo ṣe rí bí kéèsì ṣe lọ no justice is coming from anywhere.
And I used to tell you, ẹnìkan ṣe nǹkan apariwo rẹ̀, ẹnìkan ṣe nǹkan adragẹ̀, ẹnìkan ṣe nǹkan ikú ló máa pẹ́ ẹniyẹn ò wá sọ̀rọ̀, aṣá kankankankan, ẹnìkan wá sọ òótọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bu, kò sí ìdájọ́ lórí internet. Ìbanilórúkọ jẹ́ lásán ni, social damage lásán ni. Kò sí ìdájọ́ kankan lórí internet. Bá a bẹ̀bẹ̀ fúnyàn lórí internet kò bá wa délé ẹjọ́. Bá a pariwo tá a bú tílé ẹjọ́ bá máa vindicate ẹni yẹn, ó máa vindicate ẹ̀. Nígbà tí wọ́n pariwo táwọn èèyàn sọ̀rọ̀, àwọn kan plead fún Bàbá Ìjẹ̀ṣà, àwọn kan bú Ìyábọ̀ Òjó, àwọn kan ṣe gbogbo ẹ̀, ilé ẹjọ́ dájọ́ bí ẹjọ́ ṣe wà níwájú wọn. Nígbà tí àwọn ènìyàn kan sọ wípé Ọlọ́run ti mú Oríyọmí Hamzat o, àtòun àtìyàwó Ọọ̀ni o, tó bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi negatives. Àwọn tí wọ́n ṣe positive ò pọ̀ bí àwọn tó fẹ́ k'Oríyọmí ó lọ sẹ́wọ̀n. Nígbà tí wọ́n déwájú ilé ẹjọ́ dá ẹjọ́ bó ṣe wà níwájú wọn. Hello, gbogbo wa la like Michael Jackson. Nígbà tí wọ́n gbé ẹjọ́ dé iwájú ilé ẹjọ́ dá ẹjọ́ bó ṣe wà níwájú wọn. So bó ṣe wà nìyẹn. Gbogbo ariwo tá a bá ń pa lórí íńtánẹ́ẹ̀tì tí ò bá ti wà righteous, ariwo lásán là ń pa. Go and bury Mohbad. Good day.